ọjọ́ ìbí máa ṣe pàtàkì ó ṣe kókó. ọjọ́ ìbí máa ní ọjọ́ àbíní sáyé. ìrántí ọjọ́ ìbí máa ṣe pàtàkì ó. Elédùmarè ó jẹ́ a máa rántí ọjọ́ àbíní tirẹ̀ o. Àníkẹ́ lọ lọ́jọ́ bí o. Àníkẹ́ lọ lọ́jọ́ bí o. Àníkẹ́ mọ̀ lọ lọ́jọ́ bí o. Èrò síbẹ̀ nílé yìí ẹ jẹ́ ká lọ kí. Àníkẹ́ ọlọ́jọ́ bí o. Àníkẹ́ ní sọ́jọ́ bí lónìí ẹ jẹ́ á lọ. Àníkẹ́ ọmọdé yẹn mọ́ ní sọ́jọ́ bí lónìí ẹ jẹ́ á lọ kí. Orí èmi Àṣàkẹ́ òbí mo dé sí Ọlọ́run. Àṣàkẹ́ òbí mo dé sí Ọlọ́run. Ó wákàtí lọ Àníkẹ́ Adé. Màmá Àkàndé Ọlásùnkànmí màmá Adẹ́rì àmọ́ gbọ́rọ̀ òwe ẹnu mi lónìí ogún ọdún. Màmá Donatella Comfort Àjọkẹ́ Adé. Ogún ọdún ogún àṣeyẹ òní o. Ilé àpọ́nbẹ́ kórè àrẹwà. Àníkẹ́ Adé làpọ́nbẹ́ kórè àrẹwà. Àníkẹ́ Adé àpọ́nbẹ́ kórè àrẹwà. Lómi àfọ̀jọ́ gbogbo dàbí èmi akíkanjú obìnrin tí mò ń ṣiṣẹ́ akin. Ọmọ wọn nìbàdàn, ọmọ ayẹyẹ. Ọmọ wọn nìbàdàn, ọmọ ayẹyẹ. Ó di ilé Àníkẹ́ o, ọmọ ayẹyẹ nìbàdàn o. Àníkẹ́ jẹ́ wọn gbálẹ̀ àwọn bàbá. Àníkẹ́ jẹ́ wọn gbálẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́mọ Adéyẹmọ. Ìbàdàn nílé Olúyọ̀lé nílé àwọn bàbá rẹ̀ ọmọ Ìbàdàn méjì ògo. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni ó máa jẹ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni ó máa jẹ. Ògbí tó fi karamfọ́rí mu ìjà gbóró láàrùn Ìbàdàn. Ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà dé kára wájú lẹ́rú Adékúnbí. Ilé ọmọ Ìbàdàn lú Òjó, ọmọ lú Àjàyí, ọmọ lú Bíkúnlé Olódò. Ọmọ lú Bíkúnlé Olódò. Wo kẹ̀rí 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 lójú ògùn. Orí àgbàlá Bíkúnlé yìí ti tó kòkó sáré. Àgbàlá Bíkúnlé yìí wá jókòó. Àgbàlá Bíkúnlé yìí wá jókòó. Bàbá ńlá bẹ̀bẹ̀ lómi lọ. Àníkẹ́ Adé ọmọ ìlú Bíkúnlé. Ìbíkúnlé alágbàlá jàyàjàyà. Ọmọ olóògùn mọ́lá ni bàbá yìí jẹ́. Ìbàdàn mẹ́rù ẹrú ẹ̀hún mẹ́rù. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ jẹ́. Òbí tó fi karamfọ́rí mu. Ìbàdàn ń mẹ́rù ẹrú ẹ̀hún mẹ́rù. Adékúnbí ilé ọmọ Òkè Gúlútú. Òkè Gúlútú ibi bàbá yín ti bà sábà rí. Gbósùrú ibi bàbá yín ti lọ́ọ̀rẹ́ bológun. Orí ológun ní kárẹ́ àsábàrí oníkọjà. Bó bá dijọ́ mo ní bó bá dijọ́ èrè. Bó bá dijọ́ èrè ẹ̀ránṣẹ́ ká pológun. Bó bá dijọ́ àjà, bó bá dijọ́ àjà kẹ́ ẹ̀ránṣẹ́ ká pa sábàrí. Ẹlẹ́yẹlé lóbi sẹ́rù tọmọ láyé kó mú àṣẹ ìjírẹ́ lómi àbùmùkù wẹ̀. Àníkẹ́ Adé òun mọ̀ pé èèyàn tí ò bá bá wa dọ̀jà nínú ìjọ onímọ̀ gómi alálù. Gómi alálù bọ́sà lómi aróko. Àbúrò yín dà tí bẹ nínú Canada mọ́ gbọ́rọ̀ wẹnu mi. Àbúrò màmá Ṣẹ́wà. Adékúnbí Adéyẹmọ Àníkẹ́ Adé o. Àníkẹ́ Adé jẹ́ wá kó kí onílẹ̀
ẹ̀sìn. Ẹni tí ò bọ́ bá kú lámọ̀, ẹni tí ò bọ́ bá kú lámọ̀ lólókun ẹran. Aníkẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ Adékúnbí. Ilé ọmọ olókun ẹ̀sìn o. Ilé ọmọ olókun ẹ̀sìn èyí tó sọ̀yọ́ lérò. Ẹ̀jẹ̀ ìyá kí ìyá akólókun ẹ̀sìn. Àgbà sí yọkọ̀tọ̀ níkùn wájì Ifá. Jọ̀bọ̀tọ̀ báyìí ní níkùn wájì Lásà. Orí yọkọ̀tọ̀ báyìí ní níkùn wájì Ifá. Àníkẹ́ Adé o, bàbá ẹ̀yìn ò jìfà mọ́. Ọmọ oníkan ọmọkùn ọ̀la, bàbá ẹ̀yìn ò jìfà. Gbogbo bàbá ẹ̀yìn ò jìfà mọ́ inú rẹ̀ wá kú pẹ̀lẹ́bẹ̀ ilé ọmọ agúnyán pupa fàlejò pupa. Ọmọ oníyàn pupa, ọmọ agúnyán funfun fàlejò funfun. Ìwọ mọ̀ pé nínú ilé àwọn bàbá rẹ̀ tó fi ọlọ́mọ. Èmi dúró ọwọ́ mi o. Èmi dúró ọwọ́ mi ò tó sin. Mo mọ̀ wá bẹ̀rẹ̀ ọwọ́ mi ò wá tó sin. Àwọn àgbààgbà wọ́n ní dùbúlẹ̀ yẹ́kẹ́. Àníkẹ́ Adé mo dùbúlẹ̀ yẹ́kẹ́. Ọmọ Adéyẹmọ ìsìnwọ́ kú mi lójú, ìsìnwọ́ dí mi lẹ́nu. Èmi wá gbẹ̀sìn dọ́jà o. Èmi wá gbẹ̀sìn dọ́jà ìsìn òta. Èmi wá gbẹ̀sìn dọ́jà ìsìn òwálé owó lórí. Gbogbo èsì padà délé. Ọpẹ́ báwo ni mo ṣe polówó sí, mo ní ẹ wára sí. Ọpẹ́ àkúlẹ̀ ká ni wọ́n ń pèsè lọ́dọ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ olókun wọ̀ làmọ́ gbọ́rọ̀ ọdún mi. Àgbọ̀nìjà ara ọmọ olókun ló lẹ̀sìn. Ilé ọmọ olókun ẹ̀sìn. Ilé ọmọ olókun ẹ̀sìn. Ìbàdàn ẹ̀rí ọbọ̀ yóò bí ní kásùwárẹ̀ ẹ̀sìn gbà. Ẹ̀rí kàkà kí n ròde àsìn gbà. Bó bá ṣe lé Ọ̀yọ́ máa jókòó sí. Ọmọ olókun ẹ̀sìn dé. Àníkẹ́ olókun ọ̀la. Àníkẹ́ olókun ọ̀la. Àníkẹ́ ẹ̀kọ́ ọmọ olókun ọ̀la. Olókun ẹ̀sìn òní bí ni. Olókun ẹ̀sìn òní bí ni. Kásùmọ̀ wọ́ lọ́lá kiri. Yọkọ̀tọ̀ níkùn wájì. Yọkọ̀tọ̀ níkùn wájì Ifá. Arọ́júbọ́ba kú sàlùjọ ọmọ. Arọ́júbọ́ba lówó sàlùjọ ọmọ oníyàn pupa. Ilé ọmọ oníyàn pupa fún àlejò. Ilé ọmọ agúnyán pupa fún àlejò pupa. Ọmọ agúnyán pupa fún àlejò pupa. Ọmọ agúnyán funfun fún àlejò funfun. Ojú ti yán ojú tàlejò, ojú tọbẹ̀ nínú àwo tán gẹ̀rẹ̀gbà tí mo dúró títí. Èmi dúró ọwọ́ mi o. Èmi dúró ọwọ́ mi o. Èmi dúró ọwọ́ mi ò tó sí. Àníkẹ́ mọ̀ pé olókun ni ó lẹ̀sìn. Olókun ni ó lẹ̀sìn. Rọ́jú bọ́ba kú sàlùjọ. Olókun ni ó lẹ̀sìn. Ọmọ arọ́jú bọ́ba lówó. Olókun ni ó lẹ̀sìn. Olókun ni ó lẹ̀sìn. Rọ́jú bọ́ba kú sàlùjọ. Olókun ni ó lẹ̀sìn. Àníkẹ́ bó ti wá sọjọ́ bí òní. Rántí ọjọ́ òní kò bú sẹ́kún lọ́lẹ̀ Elédùmarè ọba. Ọ̀rọ̀ gbogbo bí ẹkún bí ìbànújẹ́ Elédùmarè òní jẹ́ ó tọ́ tí ọláyé tó wá. Àníkẹ́ Adé Adékúnbí ilé ọmọ Adéyẹmọ. Ó wá ní báwọn gbẹ́nu kòlò. Àníkẹ́ Adé ó wá ní gbẹ́nu kòlò bó bí ẹ̀kọ́ ìyẹn gan. Ó pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí. Orógbó ló ní owó kó gbó bí olúgbógbó tí igbó. Obì ábíkú dànù. Ikú òjijì ò ní pa ọ̀rẹ́ ìwé. Ikú ò ní pa ọ̀rẹ́ ìwéré ìwé. Onítànáwó sàárè wọ́n mọ́ máma àkọ́lé. Màmá Àjọkẹ́ Adé ó wá nítànáwó sàárè wọ́n mọ́ lọ́lọ́ ọba dání wáyé. Orí ó bá wá bí ọ́ lérè pé ta ní kọrin ewì sétí rẹ̀. Àṣàkẹ́ Akewii ń lè mí. Àṣàkẹ́ Akewii ń lè mí jẹ́ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún. Àṣàkẹ́ Akewii ń lè mí jẹ́ ọmọ arégúnsí mọ́délé ọkọ. Owó apẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí lọ́lá ọba dání wáyé.